Àwáyé ikú kò sí, àìsàn ni ariwo, kò sẹ́ni tó lè ritọ́ lọ́jọ́ ṣe. Àgbà òṣèré Olaniyi Raji tí gbogbo àwọn èèyàn mọ̀ sí bàbá Atolly ti ṣe bẹ́ẹ̀ dágbére fáyé. Nínú oṣù kẹta ọdún yìí ni a fi síta ipò tí ìlera wọn wà lórí ìdúpẹ́lẹ́ àìsàn. Tí àwọn ẹbí olólùfẹ́ àti àwọn ẹgbẹ́ òṣèré káàkiri nílẹ̀ yìí sì dìde fún ìrànlọ́wọ́ wọn, ṣùgbọ́n Ọlọ́run sọ wípé wọ́n ti dé bus stop wọn báyìí. Kí Ọlọ́run kí ó dúró ti ẹbí àti ara lẹ́yìn tí wọ́n fi sílẹ̀. Orúkọ tèmi ni Olaniyi Raji. Atolágbé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà àti ẹni tó wà lókè òkun àti ẹni tó wà Nàìjíríà. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, gbogbo orí tẹ̀ ń ṣe fún mi. Mo dúpẹ́ o lágbára Ọlọ́run àtẹ̀yìn àti ìdílé yín ẹni fàìsàn ló gbà. Mo dúpẹ́ látorí President wa, mo dúpẹ́ lórí gbólọ́wọ́ gbogbo ọmọ Tampan látorí President wa Bọ́lájí Amusan lórí gọ́vnà wa. Mo dúpẹ́ o Mrs. Esusu, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá. Mo tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Nàìjíríà lọ́kùnrin lóbìnrin tẹ́ ń sẹ́ndí owó sí mi lójoojúmọ́. Mo dúpẹ́ o, ẹ̀bẹ̀ ni mo wá bẹ̀. Ẹ dákun, àwo ò tí ì kájú ìlú náà o. Ibi tẹ́ gbé mo wò yín láti Ọlọ́run, ibi ò ní gbé. Ẹ mọ ibi tẹ́ gbé mú nítorí pé ojú yín ò ní fọ́. Ẹni tójú rẹ̀ bá fọ́ ni ò ní mọ ibi tó ti mú ojú yín ò ní fọ́ o. Àìsàn náà wà, àìsàn náà kò wà ní ipò lórí mi. Ó sórí yín lágbára Ọlọ́run, ẹ̀nà ẹ̀rí fàìsàn ló gbà o. Ẹ ṣe mo dúpẹ́ o. Thank you very much. Mo tún wá dúpẹ́ pàtàkì lọ́wọ́ ọmọ mi kan, Abimbola, oní social secretary Tampan Lagos State. Gbogbo ibi tí mò ń wò lọ́sibítù àjọ ń wò ni. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gan o. Mo dúpẹ́ lọ́wọ́ Folúkẹ́ Daramọ́lána, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan. Mo dúpẹ́ lọ́wọ́ Yèyí Olúpẹ́wò. Mo wá dúpẹ́ lọ́wọ́ Níyì. Gbogbo àwọn tí wọ́n ń ṣùgbọ́n mi tó jẹ́ pé wọ́n ń gbé mi jáde, wọ́n ń tẹ̀lé mi kiri nìyẹn. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí, gbogbo ẹ̀ làwọn ọmọ ẹ náà ni a wá sí fún mi. Pàṣọ́kà Níyì, gbogbo ẹ̀jẹ̀ ti ń lọ lọ́wọ́lọ́wọ́ ń tà báyìí. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, àtọpẹ́lọpẹ́ rẹ̀ ni. Gbogbo bí mo ṣe wà lọ tí mò ń bọ̀, ọmọ asúṣà yìí Abimbola kò fún mi lẹ́rìí nígbà kọ̀ọ̀kan. Ọlọ́run bò ní fóònù náà lẹ́ o. Lágbára Ọlọ́run àtòun àti ìdílé rẹ̀ wọn àní fàìsàn ló gbá o. Àfiṣe ẹlẹ́gbọ́tẹ́ni ẹlẹ́ni Ọlọ́run ní bá gbó tiẹ̀. Ọlọ́run bà mí lọ́jọ́ òní yọ bẹ́ẹ̀ náà gbèrú yín o. Bóyá màmá Ọlọ́run ní kún yín ní ipa, báwo ni ọ̀rọ̀ ṣe lọ, báwo ló ṣe bẹ̀rẹ̀ yẹn, ibi tẹ́ bá dé yìí, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Orúkọ tèmi ni Olaide Raji, táwọn èèyàn mọ̀ sí ìyá Atolly. Wọ́n ti bẹ̀rẹ̀ sickness láti May last year. So ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ bí eré la pé a gbé wọn lọ sí hospital kan ní Ìmẹ̀rùn Femtech. Wọ́n lo like 4 days níbẹ̀. A ń gbé wọn wálé láti bẹ̀ torí a rò pé bóyá kò sí nǹkan kan mọ́ ni. But later a rí pé nǹkan yìí tún ń pọ̀ sí i. Tún ń pọ̀ sí i. Àwọn èèyàn bá ní ká lọ FMC Làbẹ́òkúta la bá lọ. A tẹ̀ ti rìnrìn àjò yẹn lọ sí FMC. A ti ṣe test, ṣe gbogbo nǹkan, a ti lówó gan. Ó kú bí ọjọ́ mélòó kan operation fún wọn. Wọ́n bá strike ní last year yẹn. Gbogbo èèyàn ló mọ̀ pé àwọn hospital kan wọ́n strike ní Nàìjíríà. Wọ́n bá strike, a bá wálé. Àwọn wò pé wọ́n á resume, wọ́n á resume. But wọ́n ò resume débi pé kiní yẹn àìsàn yẹn tún ti wọ̀ wọ́n lára gan. Bá tún ṣe gba ọ̀nà Amadea hospital lọ nìyẹn. Amadea yẹn ṣá là ń lò títí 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 títí. Nígbà tó di tó dé stage kan, wọ́n admit wọn lákọ̀ọ́kọ́. Àwálé, ìgbà tó tún yá ẹlẹ́ẹ̀kejì,
a tun gbe won lo won admit won lele keji so doctor kan lo wa wo wa ya nkan ton se won yo yo ka lo se test won fi ambulance gbe wa lo si suru lere a se test ati won ma fi gba result test won ni nkan ton se won yi agbara won gbe ni amadia awon wa ni aselu fm sa wa ni ibe na la nlo tele pe o ku die ki won se operation fun won ni won strike number ni okay pe ka pada lo sibe pelu test ta se awon na de fun wa ni letter ton fi transfer wa lo so yen but that dey debe won se operation yen fun won awon yan na wo gan awon yan try fun wa gan gbogbo egbe tampon patapata tori mi le so pe enikan gbogbo awon so costars ni di se egbe tampon yi won try fun wa gan as operation yen successful de bi pe inu wa dun pe olohun ti se anu bo ba tun se dele eso yi tun bere wa bere de bi pe o ti wa poju agbara wa lo ati nowo gan awon eyan dide mo wa won help wa gan but still no won ti wa okay so doctor kan no wa fe help wa bayi lati so pe boya awon ma tun help wa for another operation on la tun se on lo sa enu e la o sa wa sa mi ti mo ti le so e ku toju won ma Ọlọrun ni pin gwa nipa e je ki iru iranlọwo gan le fe bayi e so fa awon Nigeria kan le gbo Ọlọrun omo Nigeria pe iranlọwo na la nilo iranlọwo la nilo lati le a need owo ta fe nu fun won ka le gbe won dide kuro loju kan ti won ba kuku si ere kokan fun wa bi ko se pe ki won wa laye emi ni igbagbo ninu Ọlọrun ti mo nsin wi pe awa ki yo ku ikuku kan bi ko se yiye emi si re ma jemu emi ati Ọlọrun mi ni wi pe mi ni sopo san gangan sugbon o ku so wo eyan omo Nigeria ati gbogbo agbaye bi ti ohun yi de kerun wa lowo wa gboro fari ati oro ko de takala mo kin so po be ohun mo ẹgbẹ tampan nìkan kọ ni mo dúpẹ lọwọ rẹ o mo dúpẹ lọwọ gbogbo òṣèré tí ń bẹ Nàìjíríà àtoníjújú àtonífújì gbogbo wọn náà ni wọn ń tọjú mi lọtọlọsí lágbára ọlọrun ìràwọ yìí ò ní wo mi o ẹná ẹni ẹfà ìsàn ló gbá o mo dúpẹ lọwọ yín o ẹ ṣe gan. Kilarigbo Live TV ìkànnì amúlùdú àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ. Atagbantagba atagbantagba lóde tagbangba ló ti pápá tó ní kìlò ní tagbangba ó ṣe. Àwọn gbàǹkọ̀gbìn alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí. Mo lè má lè sọ òyìnbó púpọ̀ but inú Yorùbá tí mo ń sọ àwọn kan yọ Yorùbá ń bẹ̀. Ṣé báwa náà kọ́ Ọlọ́run ọba ni? Kamu láti Kilarigbo Unlimited. Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé. Alára Kwara. Orí ètò Alára Kwara ní Hawaii lórí Kilarigbo TV. Mo lo ata, tomatoes, alubosa, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí. Mélòó la fẹ́ kà nínú eyín adépèlé KPK kò gbọ̀kẹ̀. Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀ ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀. Ọba sọ́yìn ọ̀rọ̀ jámẹ́sì padà ìwọ ni olúwa ọ̀fà ẹ̀mí ṣèyánu. Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ bá fẹ́ ṣe ìyún event coverage pẹ̀lú owó tí ò ganilára. Kilarigbo Live TV ẹ̀rọ amóhùnmáwòrán tíá.